Yo tan da kon dele ti ba mo peregede ti se ye yoju mama ojuma to mami loni ojuma re ni ifa ojire ara pa wisi ifa ojire aro mi do la wise ifa ojire ni won ran la ni bi ojuma re gbe mo wale aye ko gbe ni ti ola ni ti osese ase bi ega okekin ti merin fun ifa lo soro ba le aye ifa lo soro ba ode orun ko si un tin be ti fa soro ba oro ifa in lodowe yo tan da kon dele ti ba mo peregede ti se ye yoju mama ojuma to mami loni ojuma re ni ifa ojire ara pa wisi ifa ojire aro mi do la wise ifa ojire ni won ran la ni bi ojuma re gbe mo wale aye ko gbe ni ti ola ni ti osese ase bi ega okekin ti merin fun oro falodowe toni e je ka se atupale owe ka gbe owe na yewo owe na lo ba ye pe a ki leni ni mo san ka mo airi ara sugbon won ma pa owe na nisin pe a ki leni ni mo san ka mo kikan ko ri be eyan le leni ni mosan ko mu kikan si ngba ti se pe yo ma ye adun osan wo ko to gbe fun yan sugbon a ki leni ni mosan ka mu airi ara iwon tun mo si pe to ba le yan to loko osan o to si je ko to je pe yan to sumo re to sumo yan daada o dandan bo se yo kan bo se meji ni te ba jo loko ko fun won ki se pe yo ma ye osan wo yo fi wo to dun abi ti o dun ehn a ki leni ni mosan ka mu airi ara ni pe in ti e wa ri mu nbe ara to si je pe eyan lo ni oko osan eyan o ri mu to ba de be nitori eni na yo fe fun yan ki se pe yo ma wo pe ile idun ile yo dun eyan o le mo didun osan lai ti mu ko se se be lowo yi se ri e je ka wa wo inu odu to we na ti jade ninu odu ofun lotun ofun losin ta pe ni ofun meji nibi ti ba ti so pe a ki leni ni mosan ka ma ire ara babalawo oju duwa fun oju oju ojoye elege oju gbogbo eyara ohun ni won fe je oye won pe won ni won ko oye na ni oye elege won wa sare sotun sare sosin lati pe ki oye na bo si awon lowo nigbati oju si re ohun o le owo repete bi awon ohun o ni agbara ti repete bi awon eya ara yokun sugbon oju moyan ohun mo awon eyan to le sumo o si je ko ye won pe se mo gbo ohun se ri ohun lagbara to awon yoku bawo ni kini yo se ni fori ohun ru oju nigba to tu akoko won ni kika luku ko wa se so nkan ti o le se ti o fi le je pe awon fi je pe ohun ni o je oye elege yi owo ni bo won ba gbe nkan eyan o le ko si ohun ti ohun o fi gbe ese ni to won ba tena de bi kini ko oju kan lo nto won wa eti olohun lo won gboro ko to di pe eyan fi mo nkan ti o se be e gbogbo awon eya ara yoku kaluku kati e oju ni bo won ba ri nkan inu okunkun le yan wa gbogbo ohun ti won wi ti won ba ri mole won le se nkan kan bowo bo ohun ti ohun ba ri lowo ogbe ohun ti bi to ohun ba ri lese o lo ohun bi o sa ka gbogbo nkan to le se won ni ngba to ti ni eyan ninu awon bi ka so pe awon eyan fe ba eyan dajo to si de eyan o di dandan kon wo ti e se laanu die pe won ninu gbogbo yi te ka le yi toju yi lo ohun lo se o ba mo oju won foju joye elege iwon ya gbogbo awon yoku lenu pe ba won se lagbara tawon ni fo le kan na iwo oju bawo lo se je bawo lo po lo se se oni yato fun pe ohun je imole gbogbo yin pata awon eyin o mo pe eyan o ni mo nede ni mosan ko mo aye ara ni.
ibi to wo ti wa jade nu nigba tin salaye fa won eya ara yoku pe eyin o mo pe eyan o ni leni ni mosan ko mu aire ara eni to hun ni mosan ni ohun o fi mu aire ara bi owo ise jade ninu odu ofun lotun ofun losi ofun meji ni aire leni ni mosan ka ma aire ara oro ifa lodo we.